ìṣẹ̀lẹ̀ wọn náà, Jésù sọ fún àwọn ọmọ ìran wọn pé rí ihun yẹn ń sọ fún yín ìgbọ̀yé mo wọ pẹ̀lú yín rè pé rí ó yẹ fún gbogbo ohun yá kọ sínú àwọn ìwé Mósè, sínú àwọn ìwé wòlíì wọn àti iná ìwé orin ìpamì ọwá ìmúṣẹ. Èyí náà ó sì tó ṣí wọn iyè fún ìwé ọ̀rọ̀ Ọlọ́run ó lè yé wọn. A sọ fún wọn pé rí a kọ́ pé rí Kírísì gbọ́dọ̀ jìyà ó sì kú. Èyí náà ó jí dìde ijọ́ kẹta àti pé rí a ti pa ẹsẹ̀ rẹ̀ kéde ìrònúpìwàdà fún gbogbo orílẹ̀-èdè fún wọn fún lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀ wọn gbà. A sì bẹ̀rẹ̀ àti ìlú Jerúsálẹ́mù. Èyí ló sì jẹ́ ẹlẹ́rìí àwọn ìṣẹ̀lẹ̀ wọn náà. Àmọ́ àìpẹ́ mọ́ fún ẹ̀bùn yé bàbá mi ṣèlérí rẹ̀ ránṣẹ́ ṣerí fún yín. Nítorí náà ẹ gbé ìlú Jerúsálẹ́mù títí fún Ọlọ́run ó fún gbé agbára rẹ̀ wọ̀ yín. Èyí náà Jésù gbá àwọn ọmọ yìí rẹ̀ jáde kó náà lu Jerúsálẹ́mù. A gbá wọn lọ ríra abúlé Bẹ́tánì. Ìgbọ̀yé wọn débẹ̀, Jésù nawọ́ rẹ̀ méjèèjì sókè, ó ń wúre fún wọn. Ìgbọ̀yé ń wúre fún wọn, ó fún wọn sílẹ̀, ó sì gòkè lọ́ọ̀run. Ẹ̀yìn ìgbọ̀yé àwọn ọmọ ìran wọn ferí balẹ̀, á sì tán. Wọ́n padà lọ ìlú Jerúsálẹ́mù pẹ̀lú ayọ̀ líla. Wọ́n sì wọ̀ gbogbo ìgbà ìgbàǹgbà òde tẹ́ḿpìlì, á sì ń yin Ọlọ́run.